orúkọ Jésù. Ọlọ́run bàbá ọmọ àtẹ̀mí ní máa gbé yín ga. A sọ wípé ẹ ṣé torí pé ẹ̀yin lọ́lọ́run fún oore ọ̀fẹ́ àìlẹ́gbẹ́ iyebíye àtàtìlẹ́yìn ìrànlọ́wọ́ àtàánú ìgbà gbogbo tẹ́ fi ń bá wa ṣe ohun gbogbo. Ọlọ́run nínú ayé wa gbé yín ga, sọ wípé ẹ ṣé, ẹ gba ọpẹ́ wa. Láìsí iyèméjì, láìsí àní-àní, a gbàgbọ́ wípé ipá àtagbára ń bẹ lọ́wọ́ rẹ̀, àánú ń bẹ lọ́dọ̀ rẹ̀, oore ọ̀fẹ́ ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ìwọ lọlọ́run alágbára, kò sí ẹnìkan bí ò bá sí ìwọ. Kò sí tàbá pè ní ayé, tàbá pè ní ènìyàn, kò sí tàbá náà ká sí wípé ohun tí ń bẹ láàyè rí. Ṣùgbọ́n nítorí pé o wà láàyè ni ohun gbogbo ń bẹ láàyè. Nítorí pé o wà láàyè ènìyàn ń bẹ láàyè, ẹranko ń bẹ láàyè, ohun gbogbo ń rí gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Ọlọ́run ẹ gba ọpẹ́ wa. Gbogbo ẹ̀ṣẹ̀ lórúkọ Jésù, Ọlọ́run fàánú dáríjìn. Àwa ń bẹ̀ ọ́ ní o, lórí ayé wa, lórí ilé wa, lórí iṣẹ́ wa, lórí àwọn tá a bí àtàwọn tó bí wa, lórí orílẹ̀-èdè yìí, lórí ìpínlẹ̀ yìí, lórí ìlú yìí àtàdúgbò yìí lápapọ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ ẹnìkọ̀ọ̀kan tó lè mú ìbínú rẹ wá, tó lè mú kó korò ojú sí wa tàbí kó má wo ọ̀dọ̀ wa, tó lè mú kó má gbà wá nígbà tí ọ̀tá bá dé gẹ́gẹ́ bí ìṣe wọn. Ọlọ́run fàánú dáríjìn. Alagbara ní Ísírẹ́lì, Ọlọ́run ayérayé, ìwọ la fẹ́ rí ní ìṣẹ́jú yìí. Ọlọ́run fara rẹ hàn, járe Ọlọ́run, kárí àánú gbà. Ògo ni forúkọ ńlá rẹ. Ní orúkọ Jésù Kristi la gbàdúrà, àmín. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, mo wà nínú ìwé onísáàmù orí 20 ẹsẹ̀ 3 tó parí. Ó ní àwọn mìíràn gbẹ́kẹ̀lé ẹṣin, àwọn mìíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, ṣùgbọ́n àwa rántí orúkọ Olúwa. Àwọn tó gbẹ́kẹ̀lé ẹṣin, tó gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, wọ́n wólẹ̀ wọ́n sì ṣubú. Ṣùgbọ́n àwa tá rántí orúkọ Olúwa, àwa dìde a sì dúró ṣinṣin. Mi ò mọ nǹkan tí ìwọ náà lè gbẹ́kẹ̀lé, mi ò mọ tó lè gbójúlé, mi ò mọ àfojúsùn rẹ. Bóyá o mọ ààrẹ rí, bóyá o mọ gómìnà rí, bóyá o mọ mínísítà, sẹ́nítọ̀ tàbí ọ́nọ́rébù. Òun ni ayọ̀ inú rẹ àti ìgbẹ́kẹ̀lé rẹ, òun lọ fi ń ṣagbára. Àwọn tó gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ wọ́n ṣubú, àwọn tó gbẹ́kẹ̀lé ẹṣin wọ́n ṣubú, àwọn tó gbẹ́kẹ̀lé ohun ìjà wọn wọ́n ṣubú, àwọn tó gbẹ́kẹ̀lé ipá àtagbára ọwọ́ wọn wọ́n ṣubú. Ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, wọ́n dìde wọ́n sì dúró. Wọ́n dúró nínú ìgboyà láì bẹ̀rù, wọ́n dúró nínú ìgbàgbọ́ láì fòyà, wọ́n dúró tiri sí ogun, ogun sì ṣubú, wọ́n dúró tiri sí ìjà, ìjà sì bìlà, wọ́n dúró tiri sí ìpèníjà ayé wọn, wọ́n sì ṣẹ́gun. Ìwé Mátíù sọ pé ẹ tújú ká nítorí a ti ṣẹ́gun ayé. Kò sẹ́ni tó gbẹ́kẹ̀lé Olúwa tí kò ní borí ogun, kò sẹ́ni tó gbẹ́kẹ̀lé Olúwa tí kò ní ṣẹ́gun ayé, kò sẹ́ni tó gbẹ́kẹ̀lé Olúwa tí máa ń kú sínú ìpèníjà tàbí àlàkọjá. Bẹ́ẹ̀ ni, tó bá mọ ẹnìkan ní ipò àṣẹ tó fẹ́ràn rẹ gan, ṣùgbọ́n ìjọ́ tó bá kú, ìjọ́ náà ni ìjákulẹ̀ dé bá ọ, ìjọ́ náà ni ìgbẹ́kẹ̀lé rẹ dópin, ìjọ́ náà ni agbára tán, ọjọ́ náà ni ibi ìsádi rẹ fàya. Ṣùgbọ́n tó bá gbẹ́kẹ̀lé Olúwa, kì í kú, bẹ́ẹ̀ ni kì í sá, bẹ́ẹ̀ ni kì í jáyàn kulẹ̀, kò lè disappoint rẹ. Tó bá gbẹ́kẹ̀lé Olúwa, wàá bá ìdùnnú rẹ pàdé níbẹ̀, ayọ̀ ọbẹ̀ ó sì dájú, ìrètí rere yóò sì wà, ọjọ́ ọ̀la rere yóò sì wà fún ọ. Bá rọ̀ ní wákàtí ká tó lọ gbàdúrà, gbọ́ gbólóhùn yẹn dì í mú. Àwọn tó gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ wọ́n ṣubú, àwọn tó gbẹ́kẹ̀lé ẹṣin wọ́n ṣubú, àwọn tá gbẹ́kẹ̀lé Olúwa á dìde a sì dúró ṣinṣin. Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa wọ́n dìde wọ́n sì dúró ṣinṣin. Ó ní kí ọba kí ó gbọ́, kí Ọlọ́run kí ó gbọ́ igbe àwọn tó ń ké pè é. Ó sì ń gbọ́ igbe àwọn tó ń ké pè é. Ó ní kó gbọ́ igbe àwọn tó ń ké pè é, torí pé ó mọ̀ dájú pé ó ń gbọ́ igbe àwọn tó ń ké pè é. Ìwọ náà ké pe Olúwa, má gbẹ́kẹ̀lé ipá rẹ. Ọlọ́run ni kó dì mú, má gbẹ́kẹ̀lé agbára rẹ, má gbẹ́kẹ̀lé èèyàn tó mọ̀, má gbẹ́kẹ̀lé oògùn tàbí agbára tó ní, kó má bàbá ìjákulẹ̀ pàdé ńbẹ̀. Àwọn tó gbẹ́kẹ̀lé lánàá wọ́n rí ìjákulẹ̀ gbà ńbẹ̀. Àwọn tó gbẹ́kẹ̀lé lánàá wọ́n rí ìtìjú níbẹ̀. Àwọn tó gbẹ́kẹ̀lé lánàá wọ́n rí ìṣubú. Tó bá gbẹ́kẹ̀lé ààrẹ, ààrẹ ó di ààrẹ àná. Tó bá gbẹ́kẹ̀lé gọ́fúnà, yóò di gọ́fúnà àtijọ́.
Ọlọ́run ló wà lórí ìtẹ́ láíláí. Tó o bá gbà á gbọ́, tó o dì í mú, tó o sì gbẹ́kẹ̀lé, ojú ò ní tì ọ́ nígbà kankan. Ojú ò ní tì ọ́ nígbà kankan. Gbà á gbọ́ fún ire ara rẹ ni, yóò sì dára fún ọ. Ẹ já lọ gbàdúrà. Ọlọ́run Baba, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ọ̀rọ̀ rẹ ti jáde, àwọn ènìyàn sì ti gbà á. Wọ́n ti gbẹ́kẹ̀lé ọ, wọ́n sì ti gbà ọ́ gbọ́. Bíbélì sáà sọ wípé nínú ìwé Róòmù orí 10 ó ní àwọn tó gbẹ́kẹ̀lé ojú kì yóò tì wọ́n. Àwọn èèyàn wọ́n ti gbà ọ́ gbọ́, wọ́n ti gbẹ́kẹ̀lé ọ. Gbogbo ọ̀nà ìtìjú pátápátá nínú ayé wọn, Ọlọ́run ẹ dì pa. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì ni mo sọ, gbogbo ọ̀nà tójú gbà tì ní lórúkọ Jésù, Ọlọ́run ẹ gbé mì. Gbogbo ìṣẹ̀lẹ̀ tí dójú tì ní, Ọlọ́run ẹ gbẹ́sẹ̀ lé. Torí pé ti gbà ọ́ gbọ́, ojú ò mọ̀ gbọ́dọ̀ tì wọ́n. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, torí pé ti gbẹ́kẹ̀lé ọ, Ọlọ́run wọn ò mọ̀ gbọ́dọ̀ dààmú. Torí pé ti gbẹ́kẹ̀lé ọ, lórúkọ Jésù, Ọlọ́run wọn ò mọ̀ gbọ́dọ̀ ṣẹ̀sín. Ọlọ́run ní májẹ̀mú, rántí májẹ̀mú rẹ pé ẹni tó bá ti gbẹ́kẹ̀lé ọ ló gbà á nígbà ìpọ́njú. Ọlọ́run Ẹ̀mí Mímọ́, gbà àwọn èèyàn wọ̀nyí nínú ìpọ́njú wọn. Torí pé wọ́n ti dá ọkàn wọn padà sọ́dọ̀ rẹ, wọn ò gbẹ́kẹ̀lé ẹṣin tàbí kẹ̀kẹ́ mọ́ o. Wọn ò gbẹ́kẹ̀lé ipá tàbí agbára wọn mọ́. Ìwọ Ọlọ́run ni wọ́n gbẹ́kẹ̀lé lọ́sàn àti lóru. Ẹ̀mí Mímọ́, gbà wọ́n nítorí orúkọ rẹ. Lórúkọ Jésù, àtèmi tí mò ń sọ̀rọ̀, àtàwọn tó ń gbọ́, àtàwọn tó ń wo fọ́nrán yìí, Ọlọ́run gbà wá nítorí orúkọ rẹ. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Ọlọ́run gbà wá nítorí orúkọ rẹ. Nínú àlàkọjá ẹnìkọ̀ọ̀kan, nínú ìpèníjà ẹnìkọ̀ọ̀kan, nínú ìdojúkọ ẹnìkọ̀ọ̀kan, tàbí ìpèníjà orílẹ̀-èdè, tàbí ipò tí orílẹ̀-èdè wà lọ́wọ́lọ́wọ́, tàbí ìṣẹ̀lẹ̀ tí orílẹ̀-èdè mú bá ní, Ọlọ́run Baba, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ìwọ ló tó nígbà. Lórúkọ Jésù, gbà wá nítorí orúkọ rẹ. Ọlọ́run dìde nínú agbára rẹ kó gbà wá. Ọlọ́run dìde nínú agbára rẹ kó gbà wá. Ọlọ́run dìde nínú agbára rẹ kó gbà wá. Má jẹ́ kí ìgbà yóò gbá wa dànù. Má jẹ́ kí ìgbà yóò gbé wa lọ. Já rí àánú rẹ gbà. Ọlọ́run ká sì rọ́wọ́ agbára. Já rójú rere rẹ. A ó sì yìn ọ́. Ògo ni forúkọ ńlá rẹ Ọlọ́run. Àwọn tó gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, Ọlọ́run àwọn náà mọ̀ fúnra wọn. Wọn bá ṣubú, wọn bá má sí mọ́. Àwọn tó gbẹ́kẹ̀lé agbára ara wọn, àwọn náà mọ̀ fúnra wọn láti fi ohun tí dópin sí agbára wọn. Ṣùgbọ́n àwa gbẹ́kẹ̀lé ọ, a sì gbà ọ́ gbọ́. A dì ọ́ mú, a sì tẹ̀lé ọ. Ọlọ́run má jẹ́ kójú ó tì wá. Ká rí àánú gbà. A ó yìn ọ́ o. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Torí pé ó ń gbọ́ mi, ó sì ń wò mí, mo sọ lórúkọ Baba, t'Ọmọ t'Ẹ̀mí Mímọ́. Kàkà kójú ó tì ọ́, ẹni tó fẹ́ kójú ó tì ọ́ lójú máa tì. Lórúkọ Jésù Kristi ni mo sọ, mo ní ojú ò ní tì ọ́. Ẹni tó ronú kójú ó tì ọ́ lójú máa tì. Ẹni tó ṣiṣẹ́ kójú ó tì ọ́ lójú máa tì. Ẹni tó gbégbèsè kójú ó tì ọ́ lójú máa tì. Ní gbogbo ọ̀nà pátápátá kó rí ìrànlọ́wọ́ Ọlọ́run, kó rí àánú gbà. Ẹni tó gbàgbọ́ yìí yóò gbà ọ́ lágbàtán, kò sì ní jẹ́ kójú ó tì ọ́. Ó ti rí bẹ́ẹ̀ o. Ní orúkọ Jésù Kristi la gba àdúrà. Àmín.